The memory of the righteous is blessed. Didun ni roti ololodo. Odun 2008. The year 2008. Oje odun ma le gbagbe ni ijomimo jake jado agbaye. Oje odun ti ekun ran ekun ti erin si pare leke ni. Nitori eni re eni yi eni eye ojise Olorun tooto koja lo sorun alakeji. Iwe mimo ni amu ololodo lo saaju ojo ibi. Awon orun yo lati tewo gba ojise Olorun. Gabriel Ayoola Oseni Bello. I want to go for a Christi. I want to ru agbele bure. Ojise Olorun Gabriel Bello wa si ile aye. O je ise ti Olorun ran, o si ko iparere to lapere laarin ebi, ara, ore, ijo mimo ti Kristi lati orun wa Nigeria ati kaakiri agbanla aye. Ijo mimo ti Kristi lati orun wa Celestial Church of Christ Worldwide o le gbagbe Gabriel Bello lati ari awon ise rere ti won se. Papa julo ni awon ijo ti won ti dari gege bi oluso agutan ati ojise Olorun bi CCC Iriakari Parish, CCC Army Barracks, CCC Ilaro ati bebe lo ni igba aye won won mu irere Jesu lokunkundun iyen lo bi okan gbogi ninu ise irere ni ijo mimo jake jado agbaye ti amosi Gilga Crusade ni eyi ti won dale ni ijotara won ti won ti se oloso agutan keyin iyen the famous CCC Ore Lope Central Parish. Yoruba ni bonire se ofin gba mo eyi to fi sile o le parun. Gabriel Bello o ku o, o sun ninu Oluwa ni nitori gbogbo ise rere to fi sile n to leyin ko si le parun. You have left an indelible mark, although you are gone physically, but you live in our hearts till we meet in the kingdom of God. Superior Evangelist Prophet Dr. Gabriel Ayoola Oseni Bello JP, continue to rest in the bosom of our Lord Jesus Christ. Tubo Masu Laya Olubala. Prophetess Remilekun Afolarami Odutayo JP Lo Shelede Leyin Re O. I want to go for a Christi, I want to